Ou à nos prières, ou à nos télos, ou à nos alarmes, ou à nos commentaires, ou à nous, il y a la tante, il y a l'époux, il y a le veilleur, ou à nous, tout le monde, le capata, pata, ou à nous, on banane, ou à nous, on lui, ou à nous, on le gagne, ou bon, ou bâti, ou alors on est mort, mais il y a une lourichette. Mohamed Nafan Yaya. Ati, ete, jamana tu se moua. Rane wana ne kawa. Ege vio ma yesi ta joje. Ki akira wa. Kasi kuju ara wa, kasi shadua funa wa. E yin shadua funa wa. Ba wana ti kirima ji. To, ala nje kadua ti umwa ba. Amin. Uma jadi lenu awana. Amin. Ala la ila ila. Aki yin bukwa isi yon. Ama bukwa dua ten se pata pata. Et tout du belo. Tout quoi du belo. Alors, quand tu as fait la fin, attends, papa, moi, je suis là, je dis. Attends, une fois, l'autre aussi. Attends, papa, papa, t'as dit, papa, dit, papa, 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 t'as dit, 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 papa, On a ni à moi, tu sois tout un peu donné. À moi, tu sois du bonni. Bat si on s'occupe. Et puis, bien, on va d'avalon. Il a dit non, on va d'avalon. Et là, c'est d'avalon. Tu te donnes un bataille à l'autre. Yo, d'avalon, t'en pata patadi. On est aussi de cacaman. Ah, ok, bon. À ma paix, ma paix. On est au soumoua. Pourquoi? Quand il y a Mahamad, vous savez, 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 Mati no bati ko no bema bo aya la salat aya la bala kadawo emiye gbogbo adua ta ba si leyin na adua na ma gbala gboro lohun o wali yumi no bi kani gbagbo yi pe nta nbe le lodo lohun yi awa lu le fu ateni ti aro pe o le ran mi lowo nu awa egbe ara wa o mo le fu lohun lati se ta ba ti ni gbagbo be ara wa se But you are one to be. But you are one to be my letter anyway. Lama Baba Baba, Lawa tea at your door. At a lama, a mawa. Oh, you are the one I am, ye. Tea and your coat. Or do my letter will be written early. Along with your daddy. Could you keep my letter, Babu Boa Kale? Amen. Along that with your pine Kale? Amen. Along your pine Kale? Amen. Oh, pine Kale to move. On a une commande de la vie, il y a un camp. Qui m'a l'air pas, il y a un sari. Il m'a l'air pas de pain, il y a un sari.
gbogbo àwọn múkàrú wọn náà kí ibi tí wọn máa béèrè béèrè àbí tí wọn máa ń dín ní lára yẹn àwọn náà fààyè ilẹ̀ ni pé léyìí ìmọ̀lẹ́ alukura ní bẹ́ẹ̀ lára kí ìmọ̀lẹ́ náà bá ní kalẹ́ òun náà ni bá a ti ṣe yìí àwọn bàbá tí wọ́n ṣe gbogbo wa sílẹ̀ àtàwọn ìyá ìmọ̀lẹ́ tó wà lára wọn ló pọ̀ sí wa lára làwa fi ń do onímọ̀lẹ́ báyìí tí yóò bá bá wa náà kalẹ́ ni kó pọ̀ sára àwọn ọmọ wa ọkùnrin wọn obìnrin wọn kama ṣe ti wọn lọtọ alamajan ṣe ti wọn lọtọ alamajan ṣe ti wọn lọtọ torí wàhálà òbí lórí ọrọ ẹsìn bẹẹ ti wà yìí nísìn n tẹ n ná ní owó lẹsìn ó fẹ ju n tẹ lómi gan rí lọnà tó wọ gbà wọlé fún lọ nígbàgbọ pétọ lọhùn ni mo fi ṣe eré ẹ wá ní tí òbí ní jásásán náà ní káwọn ọmọ kí wọn gba iṣẹ náà lọwọ yẹn táwọn bá ti gba iṣẹ yẹn lọwọ yẹn àbùsẹkùsẹ kódà lójú ayé yẹn pàápàá wọn mọ ṣètìlú yẹn mọ dùn tọkàn wọn mọ balẹ pé tí n bá tiẹ lọtọ lẹyìn ọbẹrẹ yẹ ẹsẹ tí n bá lò àwọn ọmọ tí ń wò yìí wọn á ṣe é dá wọn á tún gbé fáwọn ọmọ wọn bẹẹ ni kọlọmù ṣe fẹni kọọkan ìmọlẹ náà ọlọrun jọ jáde májè ó dókùnkùn láyé láyé o lọmọdé ó dókùnkùn láyé láyé o lọmọdé ó dókùnkùn láyé láyé o ṣúra fàtíà náà là á kì í fàtíà náà ní bẹrẹ alukura ni òun náà ní gbẹyìn òun náà là kójọ gbogbo tí mẹta alukura ni bẹ nínú ẹ ó dẹ lọla gan ọlá tó ní kọlọmù fi mọlẹ ọlá náà kó fẹràn gbogbo wa àdúrà tá a ṣe yìí abiwọlé bẹrẹ ọrọ wa náà ni tabatun wa pari waasi wa tan atun wa ṣaduwa rẹ gẹdẹ pẹlu gbogbo itaawọn imaamu ti ṣe fun wa tẹlẹ aduwa yẹn ti gba bawa ibawa tabatun ṣaduwa lori ti wọn ṣe náà làwa náà ṣe á mísì kò sí tuntun kan lè wá láti nàìjíríà kára ṣẹṣẹ fẹ mú tuntun wa bá yín ní amẹríkà níhìn rárá kò sí tuntun kan gbogbo bí ẹyin baba àtẹyìnyá ti ń gbọ yìí ti ń wò yìí gbogbo ilẹ̀ ti gbẹ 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 run waasi bàbá tí ń wí àyà kan nísìn ẹlòmíì ọmọ bá wa kéénu yín bàbá tí ń sọ̀rọ̀ kan nísìn kò sọ̀rọ̀ táwọn sọ tẹ́ ẹ̀ gbọ́rí àmọ́ ń gbà tá alukur'ani sọ yí pé bàbá kir fa iná dékọ́rọ́ tẹ̀ ń fa òun lè mú omi ní ìnà ẹ máa rántí o ẹ máa rán ayé lésì torí ìrántí yẹn ó máa ń ṣe mú omi ní láǹfààní gan-an bẹ́ẹ̀ni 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 ok màá tètè ṣe nípa pé àkànára wa létí ni toro nígbàgbé náà ni àwọn ènìyàn alifatiha kọlọsùn kẹwa bisimilalaihim alhamdulilayi rabbil alamin arrahmanirrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim walad dallin amin. Lẹ́yìn àdúrà bẹ̀rẹ̀ tá a ṣe yìí ìdá mi sọ̀rọ̀ fúnra wa orígun bíi méjì sí mẹ́ta ni ṣókí náà ni ó sì bẹ̀ ká tó bọ́ bẹ àdúrà ìkíní bẹ̀ náà ni kárànra létí ọ̀rọ̀ ọlọ́run nípa bá a ti kóra wájọ yìí tọ́lọ́run kó wájọ lórí agbọ́nrin kan náà ẹlẹ́ẹ̀kejì náà ni bí ìkójọ yóò ṣe ní parẹ́ mọ́ wa lára òun ni wáàsí tá a tún fi rán ara wa létí lára àwọn ọmọ wa ọlọ́run àwọn tóbi ńlá yìí ní ṣé ipò ní ọ̀rọ̀ jí mi bísímì ńlá ìràhmánì ràhìm yá ayú aládínà amánú ẹsibirú wàsọ́bìrú wọ́rọ́bìtú wọ́tẹ̀kúlọ́hà làálàkùn tóbilẹ̀ hóun àyà kan yìí ó júwe ọ̀nà ọ̀là fún wa báwo lè ṣe fẹ́ là ní gbogbo wàhálà ilé ayé yìí pátápátá báwo lè ṣe máa là nínú sàárè ìyàwó àbẹ̀ o báwo lè ṣe máa là níjọ́ gbọ́dọ̀ kíámà tí a ò ní wọ náà àti gbogbo tí ń jẹ́jẹ́ wa ọlọ́run júwe ẹ̀ fún wa n ta lò kó sórí ọ̀fẹ́ kankan lọ́dọ̀ ọlọ́run ó ṣe kó tó dé ní nígbà tí ẹni tí o bá ti dé lu yín rí láwa tá a gbé ní nàìjíríà tí wọn bá ń gbọ́ èèyàn ní gbogbo ẹ̀ ń jẹ́ wa bí
Mais va dire mais quoi comment boit tu comment hélo là OK quoi comment va si les quoi comment OK Lo Olorun be ya sise ni ko tori je ko tori mu bo ti wa ri lodo awon ede ni ya be lori lodo Olorun ko so fe eyan si ni te en ba gugi leyan fi ka front to fe ka abeso to fe je eyan gugi eyan wa lanu kale bayi ani o sakiri gi lope o sakiri kan lope oh mi gi ope o wa la gbe ki kini kan ma bo se le yo nbo tori be se so mo ta na mu leila ye gusu ni ba ma to la balali mo be yo ti ba nwa alulu yo wonu gindo nu odo nla ni en ti ba nwa orire laye to wa ike Olorun laye yo lo nkan merin tolorun ba pe gbogbo wa si lokunrin wa lobinrin wa oni ya ayyuhallazina amanu isbiru se suru pelu gbogbo to ba nri farada wasabiru aya ma wa ibrahim suru bila gbaja ba binu lowo tarodo wo mo binu gba na ibinu wa lara wa na wo gbe ti emi je o bi dele ese suru oro ri rara wo sa fo so gere le bi eyan meje pe jo se we te meje ba ti pe jo se we re ni wahala de sele te meje ba ti jo se be ni kan ni ba da se to ba ya at last ara bale ora oni wa so bi ro mo je la ni oko si iyawo ni e mura yin suru bọjẹ láàrin ọrẹ sọrẹ ni ẹfúra yín sùúrù bọjẹ láàrin ìjọ láàrin ara yín náà ni sọbìrú ọlọrun ní ẹfúra yín ẹsẹ sùúrù ọrọ orí abájí àníbáyé lọrọ rẹ tó bá yá ṣètáàní tó bẹ nájà tẹ ẹ bá ti gbà fún kò ní rọjà yín náà àṣàjáde ni àṣàlọ ni ó máa ṣàlọ ẹwu tábà lọ àwọn babalẹ lárabá pàápàá tó yẹn bá lọmọkà táwọn èèyàn bá ń bínú abi nkankan wọn di ẹgbẹrẹ mi nígbà tó nígbà wọn ni sọlá nàbì sàṣẹṣẹ láti fa nàbì tó bá jẹ sàṣẹ láti fa nàbì sitani osalẹ sitani bẹ wọlé bínú yẹn nígbà fún ẹlẹkẹta náà ni wàrà bí tú bá a ti pọ tó yìí a ò tí pọ tó a ó tún yẹ ká pọ jù báyìí lọ rà bí tú ẹjẹ sora wa mú kádìra wa mú ká ṣọ̀kan ibi ìṣọ̀kan ibi ìdíra ẹni mú orí pọ̀ ń bẹ̀ púpọ̀ ni ọ̀tá òfin ní ráyè wọlé sáàrin wa adé gbogbo ẹ̀ náà wà ní wà tẹ̀kù láàá ẹ wá páyà ọlọ́wọ́n bá tẹ̀kù láàá sùrùdá ní ẹkúnra yín olórí gbogbo ẹ̀ náà ni ẹ bẹ̀rù ọlọ́wọ́n bá àní ẹsọra yín pọ ẹsọra yín lórí bí olórí gbogbo ẹ náà ni ẹbẹrù ọlọrun ẹpáyọ ọlọrun kíní jẹbẹrù ọlọrun tẹkọọlọ ìyàmùtì fáàlù àwámìrì láàyè wọchìchì náà bìnà wáyé ìdí jẹbẹrù ọlọrun náà ni kí ẹ tẹlé gbogbo àwọn àṣẹ ọlọrun bó bá ti lágbára mọ wọchìchì náà bìnà wáyé kí ẹ wá jìnà sí gbogbo ntọlọmọ bá kọ gbogbo ntọ́lọ́hún sọ pé ewọ ni sá fún gbogbo ntọ́lọ́hún ní ẹ̀tọ́ ni máa ṣe kó bá ti lágbára mọ́ tí gbogbo irinṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin dàbí ìṣoríire tó bá ti pé lára àyàn àbí lára àwùjọ àbí lára àlú àbí lára ẹgbẹ́ làálà kó dùnkùnlé òun ni irinṣẹ́ tẹ́ lò tẹ́ fi jèrè láyé àti lọ́rùn gbogbo wa lọlọrun bá sọrọ náà atọkùnrin wa atọbìnrin wa gbogbo ibi tó bá ti wá jẹ àwùjọ tí ń dùn báyìí ẹwà àwọn bàbá ẹwà àwọn ìyá ẹwà àwọn ọdọ lẹyìn tó jẹ sí pé bọlọrun bá kó ìjọjọ báyìí fún ni èyí tí yóò mọ wùsẹ ìtọ́ni
ni ko kosibe baba re ti fe kosibe te ba ti gba laye awon ara bara radarada tatatata le to je si pe ibi te inu apere te fi mo ke setani o ko sa ri awon kan ni pe iwo pe lagbaja oya ke he ki lo se laarin wa ti oya rojo taba taba ko un kan won gbo gbejo to ba ro na se le na ni taba bi keji na ye at last ti abara won jogbon te ba wa la oro yi won dada o tun wa wa wale bo je laarin loko laya na ni iwo to binu soko e mo to binu si yawo e bo je laarin baba somo na ni ko to to e ko binu somo yi si ma binu gbogbo to lomo yi se ko iwo lo ma fa mara wa se bayi wa nu ni ko le ye o le fi odun 2019 ta wa yi ti we 1969 1959 1949 ten yi wa lodo o ko possible ko rorun iwo ni wa so anati wo ri yen ti gbogbo kan wa okay wa so papo mo oni wa wa duro laarin wa wa ju si to ba ti ju si be to fi esin kun o ti dogba yen ara apale ni to le dake adua tele to ba ri be gbogbo wa paramata na ni a jo wa woye si aye olohun to so be wi pe isbiru wa sabiru wa rabitu wa taqullaha la'allakum tuflihun wa si akoko nu elekeji alqur'ani na ko to ba wa soro wi pe ya ayyuhal ladina amanu ku anfusakum wa ahlikum naran ọlọ́run pé gbogbo ẹ̀yin múmìnì lọ́kùnrin àti lóbìnrin yà yọ lẹ́dínà mọ̀ ọlọ́run pé gbogbo pátápátá látún kéré rẹ̀ ó ní kú àwùjọ ẹ ṣọ́ra yín o ẹ dáàbò ẹ ṣe wí káyà ẹ dáàbò bò ara yín ṣe ẹ rí ìdáàbòbò tọ́lọ́mọ bá wí ẹ̀rọ àwọn yorùbá máa ń sọ kìnìún kan wípé bíná bá jó wọn tó jọ ọmọ wọn tọmọ ẹni là tara ẹni là àkọ́kọ́ yẹn jù ọlọ́run ní ẹni tó fẹ́ fọ èèyàn kan mọ́ tó fẹ́ la ẹnìkan òun ti gbọ́dọ̀ ṣọ́rẹ̀ ó ti gbọ́dọ̀ dáàbòbò rẹ̀ náà òun wà nínú ọ̀gbun odò tí ń gbé lọ nínú ríra nínú ìbàjẹ́ o wa lo tun fe daabo bo omo abara ile re ninu baje ko le rorun eji orun ni pe olohun to fun wa yi pe ku anfusa kan e daabo bo emi ara yin pelu kete lasi olohun to lohun pa yin ipe ke ma se pelu ke jina si gbogbo tin je baje to lohun ba ko mu yin pẹ̀lú kẹ ẹ máa ṣe dáadáa sáwọn ọmọ adáríhun ẹgbẹ́ yín kódà kẹ ẹ máa ṣe dáadáa sáwọn ẹ̀dá tọ́lọ́wọ́n bá dá yàtọ̀ sí èèyàn ẹlẹgbẹ́ wa èèyàn ẹlẹgbẹ́ wa tọ́lọ́wọ́n ní à ṣe dáadáa sí tọ́lọ́wọ́n máa ròyìn àwọn tó bá ṣe dáadáa ọ̀tọ̀ lẹ́sìn ọ̀tọ̀ ní ìṣe dáadáa fẹ́ni yòówù tí ó bá ní ìdí dáadáa lọ́dọ̀ ẹni ó jẹ́ kírísítẹ́nì ni ó jẹ́ júù ni ó jẹ́ lẹ́sìn mí náà ni tí ó bá yẹ kéèyàn ṣe dáadáa fún kéèyàn ṣe é ó wọnú ìgbèkùn ìgbèkùn tó wọ̀ wọ́n láǹfààní àti yọ ọ́ kónú ẹ̀ wàá torí nǹkan méjì ṣe é ekinní torí ẹ̀sìn tiẹ́ kó yọkùnú ṣòro yẹn kó wá ṣe mọ̀ pé alájì ayílẹ̀ yọmí kó nu problem tó what kó máa wá dúpẹ́ fún ẹ ipe ọmọ ṣeun kí ọmọ anírọ̀rẹ́ yìí kọ́ ọlọ́run ni àbẹ́sìn tiwa ti kọ́ wa nìyẹn ó ti ṣe dìábì nìyẹn o tó bá yá a lọ ronú pé ẹ̀sìn wọn àmì òde bá wọn.
boya yan je lati je lati mu abi lati fa won me lo nje ko ba yin lo mo se lasi ko da bo ti e wa lo church na iwo ma sere fun tori ni opolopo le yoba abi kan ni gbogbo le yoba islam wo ilu kankan pelu anjo aida ada obe hun awon baba baba ti won wa lati le Hausa lati le berberi lati e to je gbe igbe na ni boya ni lati lorin won o mu ada ida wa jagun leko rara rara won wa si abekuta wa jagun won wa badan wa jagun oku anyo ma anyo be o iwa ti islam ko wa ni won lo ni gbogbo awon baba baba wa won yi fi gba islam won ba gbogbo awon baba baba won atobalu lori ikeferi won awon baba wa won yen tan ja fa won yen mo le joko ti awon ba yen nu keferi yen ko da baba le fun won ko fun won le ninu afien awon gbogbo awon iwa ti awon baba yen se atawon afa won yen won bi npe nikankan si islam 1 2 3 4 ni islam won fi ku gbogbo le yoba patapata leina ben ba ti wa lara yen ku ninu na ina aye Allah ma fi joa ina aye ni olaju ti so ni didaguda ina aye ni ko to ye yan o digbe Allah nda ku ma fi na aye joa ina aye ni afa to ko ta ba nfa Allah njo mo to ti dada ko si pelo wa ko si la baraka ina aye ona ni ki gbogbo awon ajalu o ma sele siyan gbogbo ti jajalu gbu oro ma jo sele si wa ona o ni wa bi ni sele ona ni ge yan ku wa musakun ona ni ge yan sora yan ni gbogbo awon aburu won yi e to lo wa bi le leyin e ma duo be emi kuku ti la temi awa ti gboke odo kafara to ja bajibara o baja koja obi rere ki so be mu mi ni ododo gboro so be wo ma ja bara o ja je ke lo bi ko da babara ba be ja wo ti mu ko so sa mu bai ka me lo mi tu gba be koja on ni ku ambusa ku wa alikum na awa ma yi dowo yi awon iyawo yi dowo yi eyin ya awon ma yin dowo yin awon oko yin dowo yin e ma je oko yin o nu bo ba nu yo kan yin ma ja awon ma yin o nu ko si eni ti e ja ara re ti kan o ba ti o ni ma lara ko da to ba jan mo dal kiyama ara won bere lowo eyan lowo eni kokan wa o ti se je ti awo re nu o ti se je to ma re junu ki lo de tọkọ rẹ nù tí wọn lọ wá kí wọn wá gbẹrúndé tó rà ní fìyín fúnra yín mọlá kí á mọ ọ bọkọ bá dáa tó lẹsìn dáadáa tó níwáre tó bá bẹ lọdọ ọlọrun ìyàwó yìí ò mójútó ìyàwó ẹ ìyàwó múni tiẹ lọ iṣẹ bàjẹ iṣẹ sìkẹsìn iṣẹ bọ bá gbẹrún gbẹrún kí á mọ I love you ayélujá àwọn olóòka òka mọgbà ayélujá gbogbo ẹ kárí wí lásán ni tó bá jọ náà lọ tí ìyàwó ẹ̀sìn yẹn ò bá jọ tọkọ wọn fi ìyàwó sáàyè tiẹ ọkọ wọn máa fún ní ìyàwó mi ní lálejẹ náà bẹẹ náà wá ní àwọn obìnrin tóbìnrin jẹlẹsìn dáadáa lójú méjèèjì àmọ ọkọ ní ìgbádùn láyé wà á ṣe ayé ká tó ṣọrun jẹ mọ ṣe fàájì káàkiri tí wọn ń bá lọ bẹẹ ń bá lọ bẹẹ àbí tí wọn bọ sínú ẹsìn míì àmọ ìyàwó ò bẹ filẹ bàbá àwọn ọmọ mi ni báwọn ọmọdé bẹ ṣe báyìí bàbá mọ tún ṣe báyìí mọ jẹ àmọ kírun fìbílẹ tó bá díjà nígbà kí á mọ ọlọrun yà lọtọọtọ wọn wọ ọkọ dújì ọkọ tí àlògbó ìyàgbó tí wọn ò ní lora wọn yọ rárá láti kí á mọ wọn wà fúnbẹrẹ yẹn ni ọkọ bọ sáàyè ibi tó bá yẹ kó bọ sí bẹ́ẹ̀ náà ni ọmọ àti bàbá ọmọ àtìyá
amada ba ti moju to gbogbo e lata yi ni tin je ku afusakum wa alaikum nara wa qudu anas walijaratu gbogbo tin je ina aye ati na orun olodum fi kankan jo wa nbe awon ma wa won do wa awon ma wa pataki pupo olodum pataki omo pupo bara ma ba ba pataki omo awon nabi olodum oni ma toro omo eja wo anabi wa nu alayhi salatu wassalam omo to babara lodo re won lomo merin lo bi o pe awon die na gba bu ninu awon ijo awon eyan re ona wa yan ya mo be pa ilu yen re iwo kangara re ko me awon ma meta mo ba nu awon ko ikan yoku so wi pe sawi lalijabali eni allo suke yasimuni mina limai bi ba ti bo sori oke yen ko ni sinti omi yen oni dodo emi omi tu fa mi yen oni dodo emi ah omo yi ko ri be o iya olohun omi to ba de aku gugu e lani ngo wa ya loju e bayi lo ma ba pare mo loju anabi olohun ni o are o gba oni olohun o ah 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 oju apo mo kan omo kan de o gbagbe meta yoku to ti ko sinu oko a o elezi wa pare bayi de hu mi na ali omo mi ne leyi ah le kan na lolo da lo gba elezi omo ti e awon ti e lo ti ko sori ni ti le jo pa ah ibere to mbere lowo mi wo gan o se da o ah o loju ti ni pe gbogbo ti mo se fun ayi na anabi olohun o oro maliya ewa nabi wa ibrahim alayhi salatu wassalam baba dagba lawon akole tan won le logorun odun ya wa to ni niyawo ohun to adorun odun 90 e to daju ni pe igbadun de o ti sele si ana ti pe aman gba ti anabi wa ibrahim alayhi salatu wassalam dake o mura kankan lori adua mo sabe di mo bi ni ise olohun legbe kan be na ni tun ran tara re gun be bi mo olohun mo be bi mo fun yawo mi yi lomo mo lomo fun mi bakan ko soju wa olohun si la male fun wa na alquran akan mo wi pe yawa sarata omo do re ni o omo egbon re ni o omo ebi re ni o omo bi kan ni o ajara o ba fun oko re pe daddy e woju omo yi na boya nkan tun se die be anabi ba ibrahim ba ko lu ajara ba loyun ba kan meji ni ko soju wa ìtàn tí wọ́n wí náà ni wọ́n ní ìjọbìnrin ó fẹ́ máa ṣẹlẹ̀ lọ́dọ̀ ìyá wa sáárà tàpé ẹ̀ẹ́n tó bá rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn pa ibrahim láṣẹ pé mú jáde kò lè mú ajára yẹn jáde lọ mú lọ tébétébé pátápátá lọ́nà tó yìn ó wá lọ ó mú lọ sí mọ́ka mọ́ka yẹn ló wà kò tí ì sí káàbà bẹ́ẹ̀ rárá mọ́ka náà ló wà ni ibrahim ba fi kalẹ bẹ ibrahim ba wa le tiẹ ibẹ ni ya wa ajara iwa lo ba bismillah sibẹ ọlọrun ba ti si jẹ ni pe wahala ya tohun naa yale to gbagbagbagba to fara gbolẹ fọkọ ẹ nigba ti baba o dele pada lawọn angeli kan ba wa ọtọ nibi ti wọn lọ ọdọ ajo anabi lutu abi nǹkan wà ní ẹjẹ́ àyàdọ́ anabi ibrahim ọlọ́run náà wá sí salamu aleikum aleikum salamu òun fẹ́ mọ̀ ṣe wọ́n lálẹ́ ìyá wa tàbí gẹ́gẹ́ bí tó ti mọ́ àwọn obìnrin rere lára
emi na wa pe olohun ko ku femi na lo mo maryam loyun ba yen o ko fun mi lo mo ko fun lo mo lo bi olohun si yerisu ni wa yerisu mi na ali yakuba ti o le jogun mi awon baba la mi tin je yakuba ti won be mi na ke mi na le bi yan l'olohun ba wa fun ni anabi yaya seri pe omo pataki bẹ́ni kan bá wá lọ́mọ pàtàkì ẹjọ́ gbogbo ayé pátá láti òkè délẹ̀ ẹbọ́ ọmọ ni wá ẹbọ́ àwọn kan mọ̀ bí wá táwọn kan fi bí wá ni táwọn náà wá ń lo ayé ó di ká ó di dandan fáwa náà bá a ti ń lo dà yìí ká ní tí ó dáa ju tàwa yìí kan náà lọ ọlọ́run ó sì mọ́jú wa lọ ọ̀nà tó lọ́wọ́ bá fi gbé jù wá lọ ni wípé ó júwe ọmọ fún wa nínú alukur'an nínú aya mẹ́ta sí mẹ́rin mẹ́rin ni amẹ́lẹ́kẹrin àrọ́ńbẹ́rẹ́ ni láfikún bẹ́ẹ̀ òun náà ni àkọ́kọ́ dáwí wípé nínú ohun àmì tó lọ́wọ́ bá dá ọ̀jẹ̀ alábẹ́ inékùn mọ̀ wá dẹ́ta wà ráhámà nínú ohun àmì náà ni ó dá wa nínú ẹ̀mí kan nígbà dá wa nínú ẹ̀mí kan ṣoṣo wa ni ó wá yọ ààbò lára akọ bó ti wá yọ ọ́ nìna ló wá fi ìfẹ́ sáàrin wa ló wá fi ráhámà sí i ráhámà tí wọ́n wí níbẹ̀ yẹn wọ́n sọ kọ́mọ ni gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n láwọn àfa wọn lọ́mọ ni yẹn ni pé ìfẹ́ ní ṣáájú yẹn ó lè jẹ́fẹ́ tipátipá ẹni pé mo fẹ́ ó lè jọ́nà ẹ̀tọ́ ó lè jọ́nà tí ò tọ́ ìdí òjáde lẹ́yìn fífẹ́ òun ní náà ní ráhámà òun lọ́mọ ìkẹ́ lọ́mọ ọmọ nìkẹ́ ọ̀nà kínní náà ni nì ẹlẹ́ẹ̀kejì ọlọ́run ọba fún làmọ́lẹ̀ náà ni àlùmáàlù wọ́lùbánúnà sí ìnàtúlá hayati dúníà dúkìá àtàwọn ọmọ táǹbí wọn ni sí ìnàtúlá hayati dúníà ẹ̀ṣọ́ ilé ayé ni wọ́n ẹ̀ṣọ́ wo ni tí wọ́n nà ká pé ọmọ talilé yìí ọmọ aláàjì lágbájá ni ẹwọ́ ọmọ yẹn ta ni ó bí alájà ló bí lọ́mọ dáadáa tí wọ́n nà ká sí tinú ẹni dùn ẹlẹ́ẹ̀kejì òun náà ni tọ́lọ́run tún júwe pé yá ayọ́ládé iná amánu iná mi náà síwájú kùn wá ò láàdí kún náà ló wá ńlẹ́kùn fọ́ọ̀dàrú hàn wà ń ta hu wà á tẹ̀ síwáhu wà á tẹ̀ bí rú fà iná lọ́hà gàbúrú rahimun ọlọ́run ní yẹyin múmi ni òdodo lọ́kùnrin lóbìnrin ńbẹ nínú àwọn ìyàwó yín àbáwọn ọkọ yín ńbẹ nínú àwọn ọmọ yín ẹni tó jọ̀tá fún yín fọ́dàrú hàn ẹ ṣọ́ra fún wọn wà ń ta fún tẹ bá ṣàmójú kúrò wà á tẹ sí báwú tẹ ń pa àwọn aláìbí wọn rẹ wà á tẹ gbẹmíru tẹ ń dárígì wọn fẹ́ẹ́nà lágàbúrú rahimu aláwọ̀ dáríjẹ náà ìyẹn ni pé ọmọ ẹni kò lè burúburú ká fífẹ́ kù bàjẹ́ lọ́lọ́run pa lówó fún ẹ bẹ́ẹ̀ bọ́mọ yẹn bá jọ́ta fún ẹ èyí díẹ̀ lọ́wọ́ ọmọ ọdún mẹ́ta tí ó rìn wọ́n á ní díẹ̀ lọ́wọ́ ọmọ púpọ̀ lọ́wọ́ òbí ó ní bó ti jẹ́ ayé ẹlẹ́ẹ̀kẹta ló ní ìkẹrin ní sọ pé ìnàmọ́ ẹ̀rọ wà lùkùn wà áwò ládùkùn bíi ti nà tán wọ̀rọ̀ ìdáhù ájírù náà ní mọ̀ fìtínà lọ́mọ zínà lọ́mọ fìtínà lọ́mọ àbúwò lọ́mọ ráhámà lọ́mọ báwo lọ́mọ sí máa jẹ́ ọ̀tá ẹni ọwọ́ wa ló wà ọmọ tá a bá fẹ́ kó jẹ́ ọ̀rẹ́ fún ni ẹja fi ẹ̀sìn kọ́ wọn látilẹ̀
baba tun lohun be jere mewa lara omo iya ti jere egberun o le ma bi han wo baba re o awon ba je iya to da e tun mo kan ti Mikaela tun se fun mi ah e tun mo kan ta la ti tun o tun ala bi ma ni ki wa ki awon ni America ala o ni ya o ma so pe eri ba won iya ni bi iya to be jere ire be abi ko ti se sile ma je o je ni eleni ni o gbo mo to me lowo ma je o je iya le okan abi awo ti ba oko re tun fe abi iya kan bakan bakan wo ti ba ti e lo iya kan bakan kan ni wa n bo to mo iya yen lo mo yen ma iya yen lo ma jere omo yen o bo je iya dugbo ni iya yen lo ma jere omo yen o iya yen ni wo ti ma wa lo ba pe e so fun ko olohun ohun ni wa ba mi ohun ohun ma mi ri ah ko je so be ah rara lai lai nbe o so pe o mo mi eyan fi mami le fi mami le ma pa ah ah mo ni ma yo bi si won eyan ma wori ma se gbo se le mami ah ma yo ju se ah ebe mi mo so pe ma yo ju o tu do nu kan bo ba le je baba na lo wu ati o to mo bo ti e ko to terbiya ito mo de ni ta bi jere omo atarbiya tu diniya atarbiya tul khuluqiyya atarbiya tul jahiliyya me de ta pataki o ye ka ka firi ala ko na ni ti to tesin se lati gegere ni e je ko mo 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 o ko olohun pe ke je ko mo mo la ilaha illa hu filenu gbogbo ele yo to ba tun fe ma so e jo ma wi allah akbaru e jo ma so oro ko mo sasalatu ba na muhammad bo ba lo lahan re eyen lo ahin si te yin wi yen gbogbo ede yo to ba wo ko mo gbo te ba ni se be fun lati le to ba ma bi do ma dun meje mewa ah ko ni ni la lati ma mu lo sasalatu lati ma mu lo masalasi to ba ma bi dagba bi be lo fun re mi mo so pe mami ama ti perun e je ka daddy ama ti perun na e je ka tete ma lo ndo bi ko lo jere e ẹlẹ́ẹ̀kejì náà ni àtẹ̀lẹ́bí àtúrùkùlùkìyà ìwà ó pàtàkì púpọ̀ ṣe rí à ń kírun à ń boríbalẹ̀ à ń kírun à ń ṣe nọ́bílà à ń ṣe ara à ń gbáwẹ̀ à ń gbógbó ẹ̀ pátápátá ẹgbẹ́ kan ló wà nínú iṣẹ́ tá a fi rí ọdún ọlọ́run o tí a bá ṣe ẹgbẹ́ kejì a nira díẹ̀ kí ẹ̀ tó rí ọdún ọlọ́run a nira díẹ̀ kí ẹ̀ tó wà lìjọ́nà kí lẹ́gbẹ́ kejì òun náà ni wà rí aladina amadu wa amilu saliati aladina amadu wa amilu saliati aladina amadu wa amilu saliati awon ti won si ti won ni gbagbo solomon ba ti won sise ere ise ere gege bi nta bi dero oro lekan ohun ni ki se fun eni to je yawo omo oko re de kan to extend their dodo awon ebi to extend their sodo awon talaka extend their sodo awon ti won o ti enje lesin ti era tobaya tere e ba de wa je dada en do lohun kirun le mewa won na bi la won gba we won se aji don de ti se is almost 27 aji don ti se en aji yan ta lo ren enikun re ko se 27 aji fo keke ne ba se ara ta mi 27 aji yen to ba yo koda ko je 7 ori e ko pin ba won eyan ah lodun yin mo be se mi Mr. Daud se e ma le lo aji lodun yin ma kini mo se ma le lo je ko lo papa jilo Daud ti lo aji rara mi o Mr. Abdulhakim je e ma le lo ma ran won lo be ko wa nu file e pe orin eyan 20 lo si aji iwo wa lo aji eyo kan iyen ma mu e wa janna ri yo ni olohun ju pe mo lo aji 27 ehn ki la be gba be fún kí ni bá a ṣe ọlọ́run rin rárá ẹyọ ọkàn péré lọlọ́run nílò mẹjọ ní gbogbo èyí tó kù yẹn ọkàn lọmọ ìlú lọ káàkiri ni kò sí kankan bẹ́ẹ̀ òdodo ọ̀rọ̀ tó wà mẹ́rin yẹn gbogbo yẹn bá ń mú ẹ tapò tí ń mú ẹ tí ń mọ ẹ gan máa pín ẹbí ní àmàlì gbogbo àìdáwà yìí gọ́lá ti lọ ájì àti lọ ájì tán pín bó jẹ́ wúrà náà ni pín owó tó bẹ́ẹ̀ fi lọ wúrà dà sí mọ́ over 2 million, 1 million, gini kan gbe, lọ si wura, da si mọsalasi. Kan fi bo awon alaini, ki won fi sise Olorun si mọsalasi,
ko wa su ko bi olohun lere pe e ti mo se ti mo be lo tawaf maka pelu iti mo fi owo se ewo lo ni la daju laarin lodo owo olohun olohun a fi han e to se nle yen lo ni la daju olohun a fi han wona eh o ti maka ti mo ti lo mo ti para mo ti para try ti o ba je ko lo se business o oto ni mo lo sugo ori gbogbo mo lo mura mo lo aji mo lo aji I come up to see a good good line. I don't love business. You walk that on the tolo. We all know that. See a banny. Well, could have been till the China, could have been till Dubai. Yeah, oh, Nila, that a lot. Yeah, Lord, long be alarm. Oh, Laura, Danny, Laura, Gary. I'm a way I keep better than the right and kill a region alone. Ryan, but one time we want you there, but in name. O ti ri yonu Olorun bakan na be en ba ti ni ko awon omo adura yen ti gba to ba ri be atawa ateyi Olorun ja jiri awon omo wa amen Olorun ja jiri awon omo wa amen bi awa ti wa yi nigba ta wa kekeke mo sori lati wi omo kekere na ile mi o ama ba baba wa yi bi won ti wa ni kekeke gba ti won asiko yen yato sasiko yi lo to koda ko je lu America ina won ti se kekere o yato si ti gba kan gbogbo bi 1970 1950 America ori bayi won na ori bayi sugbon bola ju aye ti n ga si lesin na n fe si lagboye na n jade si be en ba se lagbara mo ejo gbogbo owo ti won fi to awa ta bi wa de lesin nisin owo to jo be ni eja fi to awon mo iwa na ah emi ni le ma ba yin kiro ma je ko mo so be fun ma ba de to mo fi so be iwo ni ko wa to mo fi ni so be iwo ni ko sese fi na omo e wa to wa ni islam to ba ni mi han omo e wa to wa ni islam omo re o ni soso kuso ni palace Alan Jagiri Bubu. Alan Jagiri Bubu. A follow along, Bellon, and Bubba along Bellon. Put the cure like you are human dabasi. Jacka on my two other my dabanus in Bible. Lock on your open alamaja, Padano. Lock on your open alone, the Jacka on no Padano. My young Pofu. My young Pasolai. Gbogbo ọ̀nà tẹ́yà bíi jẹ́rìí ọmọ tí ayé nà ká sí ni pé àwọn ọ̀nà ló mọ̀ bí ọmọ yẹn lọ́nà dáadáa ọlọ́run jọmọ aráyé nà ká bẹ̀ sí wa. Gbogbo etí ó di pé wọ́n mìírí náà bá rọ́mọ ẹni láburú ọlọ́run níjọmọ ayé ó pò sí bẹ́ẹ̀ sí wa. Ọlọ́run ní bá ní tọ́mọ lóòótọ́ àmọ́ èèyàn múra sí náà. Àsìkò tó á dẹ̀ wá yìí. Sedani fẹ́ já mọ gbà mọ́ wa lọ́wọ́ ọ̀nà tá a fi ní gbà fún náà ni ká tọ́mọ yẹn ọ̀nà tá a fi ní gbà náà ni ká wá múra sádùá àwa bàbá ẹja múra sádùá o ẹyin ìyá wa ẹja múra sádùá o ìgbà tá a wà yìí kò lóhùn ò gbọmọ tọ́mọ wa lọ́wọ́ àwa làwọn ò ní gbà fún ẹja mọ láàyè ẹwà tí ń bẹ ní islam tó bá rí bẹ́ẹ̀ gbogbo alájọ wí. Orúkọ ọlọ́run méjì yá hayo yá kọyúnù tá a bá wí bẹ́ẹ̀ gbogbo wáyé tí ẹ bá dájókòó tẹ́ ẹ bá ti fi pe ọlọ́run lórí iye owó bùkátà tó jẹ́ pàápàá jùlọ lára àwọn ọmọ ọlọ́run bá yí ọmọ mi o ọlọ́run bá mẹ́sẹ̀ rẹ̀ dúró níbi gbogbo tọ́mọ fi jọmọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Níbi ọ̀rọ̀ ẹ̀kọ́ ayé náà. Bàbá wa wí gbólóhùn náà. Ìwọ̀n bàtà bá rí mi níbí. Tẹ́nì kọ̀ọ̀kan wọn náà bá ráàyè. Kó mọ̀ òwe kó wá fi kúrò sí ìhù. Òun náà mọ̀ bí ṣe ó túbà rẹ̀ nínú ilé lọ́dọ̀ ara wa. Nínú ilé níkọ̀rọ̀ ilé ara wa. Bẹ́ẹ̀ bá ti wí dáadáa. Tó bá ti fi kúrò sí ìhù náà kún. Pẹ̀lú òkú ọlọ́run ṣètánì òní lágbára ọlọ́run gbogbo tá a fẹ́ jèrè lára àwọn ọmọ ní ti dáadáa ọlọ́run já jèrè lọ́lá alukur'an bí àwọn tán bí ẹnì kọ̀ọ̀kan wa yìí ti jèrè wa kódà àwọn yìí tún jèrè wa àwọn tán ti kú ní wọn gán tún jèrè wa
Ko bosi nkan mi